Àìdé kó bí ìfọ́sígbà ó ní ó fẹ́ lọ ara rẹ̀ fúnra ẹ̀ fúnra rẹ̀. Ó kú làákàyè. Àìdé kó yẹ ó. Àìdé mo bá lówó sọ pé lówó. Mo bá lówó sòkù sọ pé òṣòkù. Sọ́kù wọn pé wọ́n bá bá láàbà bẹ́ẹ̀ ní ọmọdé ló ti gbèsè. Àbí káyí dàgbà ìlú bára wájú. Àìdé ọ̀ ọlọ́kọ̀ mi ọ̀pọ̀ ẹ̀.
That's fine. Thank you so much. Thank you so much. I will respond on this. Inshallah. I have to sign this. Yes. And bless you. Welcome, you know. Yes. Àwọn fi dédé àsìkò yìí sọ fún gbogbo ẹ tó bá fẹ́ mu tíì tẹ bá lè kọfí ẹ máa bọ̀ ní Ìjẹ̀bú Òde gbogbo taste of tea tẹ bá fẹ́ ló wà níbí báyìí ẹ wá enjoy ara yín ẹ wá gbádùn ara yín àwọn wà ní Ìjẹ̀bú o anytime kò bá jẹ mọ́tò kò bá yẹ Tuesday àwọn ajayé lọ ní Ìjẹ̀bú tiwa ẹ tó bá jayé máa bọ̀ ní Ìjẹ̀bú Òde o. Ó pọ̀ ní ó wà ayé wà lójú àwa kí bàbá wa ayé wà ní Ìjẹ̀bú Òde o lọ́jọ́ tí wọ́n pè wá pé ká wá jayé orí wa ká wá káwọn àwa jẹ gbogbo ayé so àwa blessing sister wà nílé bàbá wa Máyégún nọ́mbà ọjọ́ wọn láwà yìí Máyégún general bàbá mi ẹ̀gún general ẹni tí ò bá ti gbà fọ́lọ́ nǹkan lọ bínú kú ọ̀sán straight àwọn ti gbà kí gbogbo náà gbà fọ́gà wọn ìlérí olókèrè wọ́n sọ́rí lè gbélé àlórí ń ta wọn. Bẹ́sí bàbá wa kọ́jọ́ jú ẹ̀. ó yá ìlérí olókèrè wọ́n sọ́rí lè gbélé àlórí ń ta wọn. Blessing Sisters. kí ló tèkì láti jẹ́ ẹgbẹ́. Ó take time, but
prophecies gan lára ìwà máa yàtọ̀ síra wa but ní gbígbà àdúrà Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ wa bára wa dọ́gba inú wa máa ń dùn síra wa gbogbo tí ẹnìkan bá ti sọ gbogbo àwọn akọ̀pẹ́ pẹ̀lẹ́ pé òun ta fẹ́ ẹ̀kọ́ gan ni àwọn adúpẹ́ gan inú mi ń dùn gan ní èyí wípé alájí pé à ń bọ̀ wọ́n lè wẹ́kọ̀ọ́ wa bí bá ṣe lọ́rọ́ lọ ní alájí fi wẹ́kọ̀ọ́ wa sí ọ̀dọ̀ wọn adúpẹ́ gidi gan ni mo fi dédé àsìkò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ alájí pé appreciate gan ni o thank so much sir thank so much sir I really appreciate mo dẹ̀ dúpẹ́ lórí gbogbo ẹgbẹ́ ìpè.
ti ń kọ́lé ti pẹ́. Taraba ń bí ó lé kan. Àní wọ́n ti ń kọ́lé ti pẹ́. Taraba ń bí ó lé kan. Àyìnlé kọ́lí sọ́ọ̀tì kan sí Ìjẹ̀bú Òde. Abábí ọkọ ya. Ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ o. Ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ o. Ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ o. Ẹ̀rí Àyìndé fowó orin gbé nǹkan ṣe. Ọlọ́wọ́ ṣe ti wá ní dáadáa. Wọ́n ti ń kọ́lé sí pẹ́. Taraba ń bí ó lé kan. Wọ́n ti ń kọ́lé sí pẹ́. Taraba ń bí ó lé kan. Àyìndé kọ́lí sọ́ọ̀tì kan sí Ìjẹ̀bú Òde. Ojújàgbọ́lá kọ́kọ́ bí ìfọ́síkà kọ́kọ́ bí ìfọ́síkà.